Aisa je. Adifa fun ewe ti somo ni se gbo ona iraye. Ewe eluju. Ewe ti mo ba sa je more. Sa la be fari. Ewe ti mo ba sa je more. Sa la be fari. Egbo ti mo ba wa je more. Sa la be fari. Iku doju ni loruko ta npe wo fa. A tete ku so ni ja loruko ta npe wo isoda. Agbajo nija kan ri loruko teyin ya mi je mo wa pe yin loni o te wa ja fun mi te wa je ni gege bi se yin tori won ni baba wa fa ta ja fun ewura kan do ti bi aji fa fun o mi la ni jo ti baba n ta wo re ni alara won la lara n ko la lara n bende ko toro won ni alara n ko ni alara n bende ko nego won ni alara n ko ni alara n bende ko tatasi Mba.